Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ìwà ìṣirò, ibi tí a ti máa ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n ìfúnra wa ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Lágbára Ọlọ́run bá a máa tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ náà dé ní ọ̀sẹ̀ tó kọjá. Mo dẹ̀ tọrọ gáfárà pé ẹ̀kọ́ eléyìí tí ọ̀sẹ̀ tí ó kọjá kò ṣeé ṣe fún wa láti rí in tí mò ń kọ lẹ́yìn ìgbà tí mo parí ẹ̀kọ́ tán. Mo tó ṣàkíyèsí wípé gbogbo ohun tí mò ń kọ sí ojú àpàtì mi bí a ṣe kíni o sọ pé ààrí lágbọ́ Ọlọ́run bá mọ̀ mú ní kọ́mọkọ́mọ fún àǹfààní àtàǹbà wa ká lọ. Ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn a bẹ̀rẹ̀ differentiation. A ṣàlàyé pé ọ̀jọ̀gbọ́n wọ́n bẹ̀rẹ̀ differentiation ní ìpele alákọ̀ọ́kọ́ ìwé yìí tí a mọ̀ sí kíni àwọn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹtàlá. Wọ́n ṣàlàyé differentiation ní tí a ń pè ní differentiation ni ọ bá ṣe lè differentiate láti first principle àti àwọn ọ̀nà oríṣiríṣi tá a lè mọ̀ gbà differentiate function. Ẹ rí i pé a ní product rule, a ní quotient rule, a dẹ̀ ní kíni o alófin composite function tí a ń pè ní chain rule. Tá a bá ní composite function tá a ń pè ní chain rule. Ẹ rí i pé tá a bá gbàgbé mo ní tá a bá fẹ́ mọ̀ dára láàmú ẹ jẹ́ á kọ́ wò pé irú function ni wọ́n fún wa. Tá a yẹ pé function tó fún wa wọ́n fún wa lágbọ́nrin fraction ni ajá sí pé quotient rule lẹ́ẹ̀mọ́ lò. Òun náà ni pé ká gbé bá ní y mi ó jẹ́ u v mi báyìí tó yẹ pé tó dá àwọn méjèèjì láàrin product ni mo ní ká má dára láàmú. Ilé ọmọ jẹ́ pé kí n differentiate function alákọ̀ọ́kọ́ dy dx mi ọmọ jẹ́ kíni o kí n differentiate function alákọ̀ọ́kọ́ du ds kí n fi ẹlẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà then plus kí n differentiate function ẹlẹ́ẹ̀kejì dv ds kí n ṣe kíni o kí n fi alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà. Òun náà ni pé tá a bá fẹ́ dára láàmú yóò mọ̀ jẹ́ kíni o differentiate alákọ̀ọ́kọ́ fẹlẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà plus differentiate ẹlẹ́ẹ̀kejì falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà. So tí wàá bá wọn ṣùgbọ́n tó wáyé pé quotient ní ẹ̀rí pa ti mọ̀ pé sọ́ọ̀mù òun náà ní ròpọ̀ difference ìyọkúrò quotient náà ní pé kí ni o division. Tá a bá ní function wa lágbọ́nrin fraction gẹ́gẹ́ bí àpèjúwe mo ní y mi jẹ́ u divided by v a ní ká mọ̀ dá a láàmú derivative tẹ bá fẹ́ wá derivative rẹ̀ yóò mọ̀ jẹ́ kí ni o function tó wà denominator yẹn times ká differentiate numerator minus function tó wà ní numerator ká differentiate denominator divided by v squared. So ẹlẹ́ẹ̀kẹta bákan náà òun náà tó wáyé pé y mi bá jẹ́ function of x alámàlò kíni o a máa lo chain rule. So yẹn pé dy dx mi ọmọ jẹ́ kíni o dy du times du dx bẹ́ẹ̀ ni abẹ́kọ̀dé. Ọ̀jọ̀gbọ́n á ṣàlàyé fún wa ipe tá a bá ní function tó bá jẹ́ pé ó ju méjì lọ ẹ rí i pé tá a sábà mọ̀ tẹ́lẹ̀ òun náà ni pé kíni o tá a bá ní function tó bá jẹ́ pé méjì ni gẹ́gẹ́ bí àpèjúwe tí n bá ní y mi ó jẹ́ uv méjì lélẹ́yìí àmọ̀pá lè lo product rule fún. Bó ni tí n bá ní function kan tó bá pẹ́lẹ̀ kẹta ńkọ́ tàbí tí n bá ní irú nǹkan báyìí ẹ rí i pé uv w function ni wọ́n á ti ní nǹkan mẹ́ta papọ̀ báyìí. Tá a bá fẹ́ mọ̀ dára láàmú tá a bá fẹ́ mọ̀ gbé ẹ̀mí wa gbóná láti mọ̀ lo àwọn function tá à ń lò tẹ́lẹ̀ wọn akáláṣe a lè lò ṣùgbọ́n tá a bá fẹ́ mọ̀ dára láàmú òun náà nípa lè ṣe kíni o a máa lo ohun tí a ń pè ní logarithmic function. Kí ni a ń pè logarithmic function òun náà ní pé kíni o kí n wá logarithm ẹ̀gbẹ́ méjèèjì. Ẹ rí i pé mo ní y is equal to uvw mo ti mọ̀ pé wọ́n ti pé mẹ́ta kò ní lè mọ rọrùn pé kí n mọ lo product rule tí mo ń lò tẹ́lẹ̀ màá wá log both side lane uvw. Ẹ má gbàgbé pé lane logarithm lòun náà ṣùgbọ́n logarithm tòun base rẹ̀ base e ni o ṣẹ̀gbẹ́ náà àwọn ọ̀nà tá a lè gbà ṣàdáyanrí logarithm òun náà ní pé kí pẹ̀lú base wọn títọ́ bá yẹ pé base 10 ló ní a máa pè ní natural common logarithm alálẹ̀ kọ́ common logarithm láì jẹ́ pa ṣe kíni o láì pa kọ log sí ajá sí pé tí n bá ní log s láì tí gbé base sí rárá ní tí mo ń gbìyànjú láti sọ náà ní pé kíni o common logarithm ni ọ ṣùgbọ́n bí tí mo ti lọ ní pé tá a bá ní log e báyìí log e base rẹ̀ e nìyẹn
exponential number ní base rẹ̀ alẹ́ yẹn la máa pè ní natural logarithm adẹ̀lẹ̀ kọ́ log e náà gẹ́gẹ́ bí kíni o gẹ́gẹ́ bí lane òbí agbára yẹn yékéyéké báwọn ajá sí pé gbogbo òfin tí wọ́n ṣiṣẹ́ fún àwọn logarithm yẹn náà yóò mọ bá natural logarithm náà ṣiṣẹ́ ń gbà pé logarithm lòun náà ẹ̀dẹ̀ má gbàgbé kí làwọn òfin logarithm tó bá jẹ́ pé logarithm product nọ́mbà méjì tàbí ju méjì lọ yóò mọ dọ́gba pẹ̀lú kíni o ìrọ̀pọ̀ àwọn logarithm àwọn nọ́mbà àwọn lọ́kọ̀ọ̀kan ajá sí pé òfin logarithm tó bá wọlé sí bíbá ilé ó jẹ́ lane y lane u àbí plus lane v plus lane w product ni o òfin dẹ̀ sọ pé kí ni logarithm product number yóò mọ jẹ́ ìrọ̀pọ̀ logarithm àwọn nọ́mbà yẹn lọ́kọ̀ọ̀kan lẹ́yìn rẹ̀ wá differentiate ẹ̀ báwọn ẹgbẹ́ ta ṣàlàyé pa differentiate tá bá ní differentiate both sides with respect to x ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o kí ni derivative lane y with respect to x yóò mọ jẹ́ 1/y dy ds máa ṣàlàyé bó ṣe jẹ́ dy ds fún wa tá bá dé implicit differentiation láìpẹ́ yìí so ilé ọmọ jẹ́ kí ni o 1/u dy du plus 1/v dy dv plus 1/w dy dw mọ̀ bí agbára yẹn yékéyéké ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní kí n tó lọ tá bá ní u divide by v náà á lò fún logarithm náà fún ilé náà jẹ́ lane y is equal to lane uv divide by w àbí ilé yóò mọ dá kíni o ṣe pé tẹ́ bá túlẹ̀ lòfin fún yóò mọ jẹ́ lane u plus lane v minus nígbà pé division lélẹ̀ logarithm quotient nọ́mbà méjì yóò mọ dọ́gba pẹ̀lú kíni o ìyọkúrò àwọn logarithm yẹn lọ́kọ̀ọ̀kan yóò mọ dọ́gba pẹ̀lú ìyọkúrò àwọn logarithm yẹn lọ́kọ̀ọ̀kan ìjẹ́ tí eléyẹn bá yé wa ta dẹ̀ sì gbọ́ yékéyéké ọ̀jọ̀gbọ́n wa fẹ́ ṣàlàyé implicit differentiation lónìí implicit differentiation a máa mọ̀ túmọ̀ ọ̀rọ̀ láti bí ọ̀rọ̀ ọ̀hún fúnra lára rẹ̀ ẹ rí pé gbogbo ìta mọ́ ní bá kódà nínú ìgbésí ayé wa méjì là mọ́ níwọ̀n ẹ rí pé tá a bá rákọ àmọ́ rí abo tá a bá rábo àràkọ so tí yé bá explicit òun náà ní kí ni ìdàkejì implicit ẹ̀sẹ̀ ìpá náà mọ́ sọ lè bó pé ṣàlàyé wà explicit ìtumọ̀ explicit náà ní pé kí ni o ṣàfihàn rẹ̀ jẹ́ ó yé dáadáa so tábà ní explicit function ìtumọ̀ explicit function náà ní pé kí ni o function kan tó jẹ́ pé mo lè ṣe kí ni o mo lè ya dependent variable àti independent variable mi nírọ̀rùn so tí ẹ bá wọn táyé pé mo lè ya dependent variable àti independent variable mi nírọ̀rùn ó ní màá máa pè ní kí ni o explicit differentiation ẹ wá gbójúwe nísìn tí bá ní y is equal to x square minus 4x plus 2 so y is equal to 4x square minus 4x plus 2 bí mo bóyá sì tún rí screen mi o ń bọ̀ ẹ dákun àtàwà pẹ̀lú wa tó bá yí pé ẹ̀dẹ́ ṣe ń rí screen mi ẹ jẹ́ kí n torí àwọn ọṣẹ́ ìyá ti ṣàlàyé ní ọ̀sẹ̀ tó lọ the same kílókù ẹ̀ náà ta ní ok bẹ́ẹ̀ ni ẹ ṣeun so ẹ rí pé tẹ bá ṣàkíyèsí nísìn independent variable mi bí báyìí x ni ọ so tí bá dependent variable mi bí báyìí y ni ọ ẹ sì jẹ́ independent variable torí tí fálù y ó mọ jẹ́ x ni ó mọ sọ fún wa tó bá ti lè mú wa tí mo lè rí y yà sí x a máa pè ní kí ni explicit function ajá sí pé y ń bí báyìí explicit function of x ni o mọ̀ bí ẹgbàláyé yẹyẹ kéèké tó a lè ya y sẹ́gbẹ̀ kan a dẹ̀ sì lè ya x sẹ́gbẹ̀ kan náà dídàkejì rẹ̀ bákan náà wẹ̀ òun náà ni pé tó bá yẹ pé kò ní mọ rọrùn fún mi láti mọ ya y àti x sẹ́gbẹ̀ kan ẹ wá àpèjúwe tí mo kọ yìí o xy plus sin y is equal to 2 bẹ́ẹ̀ ni y bí báyìí náà function of x ni ọ akára ṣe a lè rí wọn yà ní rọrùn ẹsẹ̀ pé x àti y wọ́n ti sáwọnú ara wọn bí pàmò tata sáwọnú rẹ̀ ẹ rí pé kò lè rọrùn gẹ́gẹ́ bí talákọ̀ọ́kọ́ yìí pé ká gbé y sẹ́gbẹ̀ kan ká gbé x sẹ́gbẹ̀ kan ẹlòmíràn máa gbẹ ṣe ní sọ pé xy is equal to 2 minus sin y kí wọ́n sọ pé y mi yóò máa jẹ́ 2 minus sin y is equal to x irọ́ ẹ rí pé à ń tún ní kíni lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún à ń rí y ń bẹ̀ náà
implicit nìyẹn. So ti explicit tá bá lè ya y àti x lọ́tọ̀ọ̀tọ̀, bóyá y ọmọ wà lápá òsì, x ọmọ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tàbí y ọmọ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, x ọmọ wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Ṣùgbọ́n implicit function náà ni pé kò ní ṣe kíni o, kò ní mọ rọrùn fún wa láti mọ ṣe bẹ́ẹ̀. Bó la ṣe máa differentiate ẹ̀, bá ṣe differentiate explicit function náà láti mọ differentiate ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gbálàyé ìkan kéèké o. Ẹ máa wà àpèjúwe nísìnyí tí bá ní x square plus y square is equal to 25. So tí bá ṣe implicit function lélẹ́yìn ni àbí explicit function? Implicit function. Torí ilé ṣe kí ni o? Ilé ya s àti y ní rọrùn. Mo bú ti yé mi báwọn. So àyẹ́sí pé tí bá fẹ́ differentiate eléyìí sí tí wàá gàṣe ni pé kí ni o? Differentiate both sides. Ká pé ìbéèrè kan náà sọ fún wa pé ká differentiate with respect to x. Mo fẹ́ differentiate with respect to x báyìí. Ẹ dákun mo fẹ́ ká gbá àlàyé kan yékéyéké ń bí báyìí. Oya tá bá differentiate eléyìí x náà mo fẹ́ differentiate with respect to x. Kí ni derivative for x square? 2x. Ṣàgbálàyé yẹn báyìí. Then plus kí ni derivative for y squared? Tí ò bá yé in tí mo gbìyànjú láti sọ ní ṣe pé tá bá ní ká differentiate with respect to x. A sọ fún wa pé differentiation operator kan ni o. Differential operator kódà differential operator gan náà ó satisfy linearity property. I just pé derivative tí wọ́n ní ká sọ ẹ sọ pé d dx ẹ ti gẹ́tì bá àmì d dx ló sọ pé kí ni ohun tó bá wà níwájú rẹ̀ òun la fẹ́ mọ differentiate. I just pé tí bá ní d dx x square plus y squared in tí máa ṣe fún táyé máa ṣe fún kẹ́ndé d dx of 25. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé linearity property yóò mọ bá differential operator ṣiṣẹ́ yẹn pé mo sọ fún wa pé differential operator náà ní derivative. Kí dẹ̀ ni linearity property yóò mọ satisfy factor addition àti scalar multiplication. Òun náà ni pé tó bá yẹ pé bá ní f plus f of u plus v, mo ní yóò mọ dọ́gba pẹ̀lú kí ni f of u plus f of v. Tàbí tó bá yẹ pé ó dọ́gba báyìí, tàbí tí n bá ní f of au, tí a mi jẹ́ scalar, tí mo wá ní af of u, ajá sí pé alákọ̀ọ́kọ́ yìí là ń pè ní factor addition, eléyìí ni ẹlẹ́ẹ̀kejì òun ni scalar multiplication. Derivative náà differential operator náà mọ satisfy òun náà ni pé tẹ́ bá ní differentiation expression méjì ẹ lè mọ fún ọ ní differential coefficient yẹn lọ́kọ̀ọ̀kan. Ajá sí pé lọ́wọ́ mọ jẹ́ d dx x squared plus d dx y squared is equal to d dx 25. Ọkàn fẹ́ fi ṣàpèjúwe nísìnyí báyìí nínú àwọn ìbéèrè tí máa ṣe lẹ́yìn ilé mi ò ní bùkátà láti mọ̀ kọ́ dds mọ́ ìsájà àgbálá yẹ̀yẹ́. Ọ̀yà kí ni dds x kó ọmọ jẹ́ báyìí? Ìgbélé ọmọ jẹ́ kí ni o 2x. Ká differentiate x kẹ́ mọ́ gbàgbé pé lákòótán pé derivative x raised by n yóò mọ̀ fún mi ní kí ni o ns n minus 1 ẹ multiply index pẹ̀lú number yẹn base yẹn minus káwá yọ wọn kó nu index ti tẹ́lẹ̀ ká fi get index titun. So s square ni òun náà ni pé derivative of s square ọmọ jẹ́ 2 times s 2s 2 minus 1 1 la fi ní 2s mi báyìí. Ẹ mọ́ gbàgbé àwọn standard derivative wa ká lọ hà sórí. Ọ̀yà bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí eléyìí x ń bí báyìí independent variable ni o. Ẹ̀yìn tó yẹ ká mọ̀ ní níwájú rẹ̀ kó tó lè wà differentiated dáadáa òun náà ni tó bá jẹ́ agbọ́n ni x. Inti ìsàlẹ̀ ilẹ̀ ìmọ̀ wẹ́ẹ̀rì pé talákọ̀ọ́kọ́ yìí tí mo ṣe function tí mo ní in form of x ló wà independent variable mi náà x náà ló wà ló jẹ́ ń lè differentiate láì jẹ́ pé mo gbé wàhálà bára mi. Bẹ̀tẹ́lẹ̀ yìí nísìn x ní independent variable ṣùgbọ́n y òun ni function tó wà bí báyìí. A jẹ́ sí pé màá máa dá ọgbọ́n tó jẹ́ pé màá fi máa ṣe kí ni o màá fi máa ní y náà ní ibi báyìí kó lè ṣiṣẹ́ tí mo fẹ́ kó ṣe. Ọgbọ́n mo lè ṣe mo lè lo ọgbọ́n tá a dá nígbà tá a lo chain rule náà. A jẹ́ sí pé d dx nísìn ṣe pé mo lè sọ pé kí n sọ pé dy ìyìn tí ì ṣe nǹkan kan fa torí mo mọ̀ pé dy kí ni wọ́n fún mi yóò mọ̀ fún mi ní 1. A jẹ́ sí pé eléyìí ọmọ jẹ́ y square is equal to kí ni d ds of 25 tẹ́ bá differentiate constant kí la ní ọmọ jẹ́ 0 derivative of 1000 constant ni tó ẹgbẹ́ ìbá ní variable kankan bẹ̀ bíi number. Ó lè mọ́ jẹ́ nọ́mbà lásán ó lè jẹ́ pé tí wọ́n bá sọ fún wa pé constant ni. So tí bá tá bá ní function wa àbí a ní variable wa lágbọ́n ní x nǹkan yòówù tí ẹ bá ṣe x mọ́. So tí bá tó dẹ̀ jẹ́ pé single variable látún iṣẹ́ constant lámọ̀ kákún. So tí bá so
derivative of lugaf tó wáyé pé constant ní mi 0 ní ọmọ jẹ́ ṣàgbàlá yìí báyìí ọ̀yà tá a bá ṣe síwájú sí ajá sí pé ọmọ jẹ́ 2x plus ọ̀yà ẹ̀jẹ̀ ń dọ́gbọ́n kan báyìí so that eléyìí ṣe pé n ta fẹ́ ṣe náà ni pé kóun náà dàbí bí báyìí ṣùgbọ́n kí y kọ́ mọ wà ń bí báyìí ajá sí pé mo lè kọ́ báyìí pé d dy àbí y square ọlọ́run ti ṣeun dy dx mo bá gbàlá yìí báyìí ẹ rí i pé mo lè ṣe é ní ìsìn kí ni ó máa jẹ kí n derivative ẹ̀ pé differential operator náà ní pé ká differentiate lé with respect to y kí n derivative yìí ó mọ jẹ́ 2y ẹ má gbàgbé 2 times y 2y ká yọ wọn àkó ń bẹ á wá fi dy ds sí mo bẹ mọ̀ dí tí dy ds yẹn fi wá àyà sí pé láti sìn yìí lọ tẹ́ ẹ bá ń differentiate x níbi implicit function yín sìn á differentiate ẹ̀ bá a ṣe mọ́ ń differentiate ṣùgbọ́n tó yẹ pé y ni mo ń differentiate lẹ́yìn tí n bá ti ń differentiate rẹ̀ tán kí ni màá máa gbé sí lẹ́yìn o dy ds mo bẹ ẹ mọ̀ db dy ds yẹn ṣe wá ń sìn ajá sí pé ní mo lè tẹ̀síwájú sí ilé mo jẹ́ 2y dy ds equal to minus 2x mo bá gbálà yìí bá then dy ds mi kí ni wọ́n máa jẹ́ o minus 2s divided by 2y so ajá sí pé dy ds mi yóò máa jẹ́ s over minus s over y ọ̀rọ̀ àbí ọ̀yà ẹja lo example mi ẹwà pẹ̀rẹ̀ ilé o example 2 if x squared plus y squared minus 2s minus 6y plus 5 is equal to 0 ẹ̀ẹ́jẹ̀ ń bè lọ́wọ́ ṣé implicit function ni in tí wọ́n fún àwọn àbí explicit function implicit function ni o kí ló dé tó fi jẹ́ pé implicit function a lè ya s kó nu y ní rọrùn mo ti ṣàlàyé fún àtàwọn ẹgbẹ́ kò ní mọ rọrùn fún yín láti mọ ya s kó lọ́dọ̀ y ní rọrùn nítòótọ́ a lè padà yà wọ́n so ti kò ẹ mọ̀ sọ pé ta lè ya s kó nu y tó rà lè padà yà wọ́n so ti tẹ bá lo àwọn òfin mìíràn a lè padà ṣùgbọ́n tí ò ní mọ rọrùn láti rí wọn yà tó ẹgbẹ́ so wà lẹ́gbẹ́ kan tí wọ́n wà lẹ́gbẹ́ kan so ti yé bá so implicit function ni ọ̀yà ẹ mọ́ wá gbàgbé wọn ní ká wá kíni ká wá dy dx ká wá di square dy dx square ẹ mọ́ gbàgbé ìtumọ̀ di square y dx square náà ni pé kíni o second order derivative function kan tá bá ti differentiate tẹ́lẹ̀ ká tún differentiate rẹ̀ padà wọ́n á ní ká ṣe nígbà tí s mi bá jẹ́ kíni o nígbà tí s mi bá jẹ́ 3 tí y mi bá dẹ̀ sì jẹ́ 2 ọ̀yà ẹ wo mo ní x square plus y squared minus 2s minus 6 0 kí la máa ṣe nígbà pé dy ds wọn ní ká wá differentiate both sides with respect to x ẹ̀dẹ̀ mọ́ gbàgbé kí ni differential operator wa wọn náà ní pé kó jẹ́ d dx mo kàn fẹ́ ẹjẹ́ tún kọ́ kó fi lè yé wa tá à ń ṣe ń bẹ̀ tọ́lẹ́ lómi kan wò pé àkàn mọ́ ń kọ́ nǹkan ni kò mọ ìdí tó fi mọ́ ń kọ́ d dx so ti ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé derivative mọ́ satisfy linearity property derivative fún ìròpọ̀ function púpọ̀ mo lè mọ fún ọlọ́yọ̀ kọ̀ọ̀kan yóò mọ jẹ́ d dx x squared plus d dx y squared minus d dx kódà lè gbé 2 jáde gbé linearity property tàbí tẹ̀ bá fẹ́ dára yín láàmú ẹja kọ́kọ́ báyìí ná 2x minus d dx 6y plus d dx 5 is equal to d dx 0 láwọn béèrè mìíràn ní bùkátà láti kọ́ ọmọ ọ̀yà kí n derivative eléyìí ọmọ jẹ́ x squared kí n derivative eléyìí ọmọ jẹ́ ẹ mọ́ gbàgbé y squared lẹ́ẹ̀kọ́ ẹ mọ́ bínú kí n derivative y squared ọmọ jẹ́ 2x àbí tàbá differentiate ẹ̀tàn kí n derivative eléyìí ọmọ jẹ́ 2y ṣùgbọ́n kí láṣẹ sí lẹ́yìn rẹ̀ dy ds ẹ mọ̀ dí tó fi jẹ́ dy ds torí independent variable tó fún wa bí by x ni mo dẹ̀ la ní ddx ẹ̀dọ́gbọ́n tó jẹ́ pé y náà fi wá mi báyìí kó lè fi darapọ̀ ṣe ìpọ́pọ́ tí y lè fi wá ń bẹ̀ náà ni pé kẹ́kọ̀ọ́ báyìí pé dds dy dy kí ni dy dy wọ́n à nínà lẹ́mọ̀ máa rí àríǹjì ẹ̀ yóò mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ d dy dx so tí ajá sí pé tí n bá differentiate kíní yẹn tán màmá gbé dy ds sẹ́yìn rẹ̀ la fi ní 2y dy ds mo dẹ̀ náà bùkátà láti ẹ̀ mọ̀ túlẹ̀ báyìí mọ́ so ti yé nígbà tó yẹ kó ti yé wa so ilé ọmọ jẹ́ -2 so yé wa derivative of 2x yóò mọ jẹ́ -2 -6 plus kí n derivative of 5 0 ni o so yẹ abó ṣe jẹ́ 0 tàwa differentiate constant kí ni ọmọ jẹ́ yóò jòdò derivative of 1 million 0 ni o derivative of 0 nígbà yẹn náà yóò jẹ́ 0 ẹgbẹ́ mo lè tẹ̀síwájú lérí rẹ o ilé ọmọ jẹ́ kí ni 2s plus 2y dy dx minus 8 is equal to 0 so tí mo lè collect like times mi fa so yóò mọ jẹ́ kí ni o 2x
plus 2y dy dx is equal to 8 tàbí kí n gbélé ìwàtà minus 2x ajá sí pé dy dx mi yóò mọ̀ jẹ́ kí ni 8 minus 2x divided by what? Divided by 2y. Ẹ pé 2 kọ́mọ̀ tí bá gbé 2 jáde ilé ọmọ jẹ́ 4 minus s over 2y ilé yóò gẹ̀rẹ̀ àwọn dy dx mi kí ló jẹ́? Ó jẹ́ 4 minus s over y. Ó jẹ́ 4 minus x over y. So gbọ́n àní dúró ń bẹ̀ kí ni ìbéèrè sọ? Ìbéèrè wa ó ní kí ni o? Ó ní ṣé àti ṣe mistake o? Ẹ má bínú 6y bíbá yẹ ká fi dy ds sí ẹ má bínú. Dy ds ẹ má bínú ẹ jẹ́ nǹkan ṣe pé y la differentiate ẹ̀ sọ fún wa pé tó wáyé pé y la fẹ́ differentiate a máa fi dy ds sí ṣe mo bí a ti mọ̀dí tó fi jẹ́ dy dx. Ó yá ẹja kó wọn papọ̀ yóò mọ̀ jẹ́ kí ni 2x ẹja 2y dy dx minus 6 dy dx is equal to 2 minus 2x àbí dy ds kọ́ mọ̀ kí ni ó ṣẹ́kù bí báyìí 2y minus c is equal to 2 minus 2x àbí màá fi dy ds ṣe subject of the formula yóò jẹ́ 2 minus 2x divided by 2y minus 6 tó bá wù yẹn lè dínkù sí torí 2 common bẹ́ẹ̀ tí bá gbé 2 jáde bí báyìí lè kún 1 minus x tí bá gbé jáde nsàlẹ̀ náà yóò kún y minus 3 so tí yé bá ajá sí pé dy ds mi ọmọ jẹ́ kí ni 1 minus s y minus 3 so gbà ní dúró ń bẹ̀ o ìbéèrè ní ká wá kí ni dy ds nígbà tí x mi bá jẹ́ 3 tí y bá jẹ́ 2 ajá sí pé nígbà tí x bá jẹ́ 3 tí y bá jẹ́ 2 ẹgbẹ́ bí tí bá ti rí x ní ìsìn ní màá fi 3 sí ibi tí bá ti rí y níbi derivative mi sí màá fi 2 sí ajá sí pé ọmọ jẹ́ kí ni 1 minus 3 divided by 2 minus 3 yóò máa jẹ́ minus 2 minus 1 eléyìí tó fún wa ní minus 2 eléyìí tó ń fún wa ní 2 torí minus oge minus ó jẹ́ 2 àti padà láwọ̀kọ́ ìbéèrè kejì wà ní ká wá kí ni the y the squared y the x squared pé function ta differentiate ní bí báyìí tó jẹ́ dy ds kárí differentiate ẹ̀ ṣe pé ta bá fẹ́ tẹ́lẹ̀ ẹ̀kọ́ ìtumọ̀ náà ni pé d dx dy dx so ti bá kí ni ó mọ̀ jẹ́ function ta fẹ́ differentiate ní ìsìn kí ni function ta fẹ́ differentiate ní ìsìn dy ds tí ń ṣe eléyìí 1 minus x àbí y minus 3 ẹlòmíì ní sáà lè sọ pé 2 ní ebi a ti sọ pé dy ds kọ́ ló fún wa 2 dy ds nígbà tí x bá jẹ́ 3 tí y bá jẹ́ 2 òun ló fún wa 2 ẹ̀dẹ̀ mọ́ gbàgbé òfin wo láfi ṣe léyìn nísìn quotient mo sọ fún wa pé ta bá ní function alágbọ́nrin fraction kí láàmọ́ lò á mọ́ lo quotient rule ṣùgbọ́n ẹtúnjọ́ mọ́ wà lọ́kàn wá ṣe kófin quotient ni pé dy dx ní kọ́ mọ́ jẹ́ kí ni v du dx minus u dv dx divided by v square tá bá fẹ́ máa formula sórí òun náà ni pé ẹ̀kọ́ ti ìsàlẹ̀ ẹ differentiate ìtòkè minus ẹ̀kọ́ tòkè ẹ differentiate ìsàlẹ̀ divided by the ìsàlẹ̀ squared inú tẹ́tún gbọ́dọ̀ di mọ́ sí ni pé ń gbọ́ ẹ pé implicit differentiation ni tí n bá ti ń differentiate tí ó jẹ́ x variable yẹn yóò mọ jẹ́ d variable yẹn dx ṣe pé mo ṣàlàyé bá ṣe yọ látara chain rule lẹ́ẹ̀kan so tó àìpé y ló ṣẹ́kù tí mo dẹ̀ differentiate with respect to x tí mo wá fẹ́ differentiate y yẹn lẹ́yìn tí mo bá differentiate y tán kí ni màá máa gbé sí o dy dx tó àìpé z with respect to x mo ń differentiate mo tún wá ní z níbẹ̀ nínú function tó náà jẹ́ variable gbọ́ jẹ́ pé implicit ni tó bá fi mú mi tí mo fẹ́ differentiate z náà lẹ́yìn tí mo bá ti differentiate z tán with respect to x kí ni màá máa gbé sí ẹ̀yìn rẹ̀ dz dx ó yẹ já ṣe báyìí ó yá tá bá lò fún yẹn fún nísìn yóò mọ jẹ́ v ti sàlẹ̀ y minus 3 àbí ẹ̀yẹn kọ́ báyìí pé the squared y the x squared y minus 3 multiply by ká differentiate ìtòkè kí derivative eléyìí ọmọ jẹ́ with respect to x derivative 1 0 ni o derivative minus s minus 1 then minus u náà ní tòkè náà pé u ní v ní u 1 minus s dv ds ẹ mọ́ gbàgbé y ní function yìí wà tí bá ti differentiate ẹ̀tọ́ kí máa gbé sẹ́yìn rẹ̀ dy dx ajá sí pé derivative eléyìí 1 ni so ti 1 but kí ni máa gbé sẹ́yìn rẹ̀ dy ds so yà bó ṣe jẹ́ dy ds mo ṣàlàyé lókè o ó yá then divide by v squared ìtọ́wà lókè nísàlẹ̀ a square ẹgbẹ́ tá a bá ṣe síwájú sí eléyìí fún mi ní kí ni minus y àbí plus 3 àbí
minus 1 àbí ẹja sọ pé lè 1 minus s dy ds tàbí tá bá dára láàmú náà ẹja sọ pé y minus 3 ń gbọ́ jẹ́ pé a padà apply kí ló kọ rẹ̀ fún y minus 3 squared. Ọ̀yà ìbéèrè wa ní ká wá the squared y ds squared nígbà tí x bá jẹ́ kíni o tí x bá jẹ́ 3 tí y bá dẹ̀ sì jẹ́ kíni o tí y bá jẹ́ 2 ajá sí pé tí bá ti rí y ń bí wáyé nìsín 2 ní mọ̀ gbé sí ibi tí bá ti rí x màá gbé 3 sí yóò máa jẹ́ kíni o ọ̀yà 2 minus 3 times minus 1 minus 1 minus 3 kí dẹ̀ ni dy ds mi lókè mọ́ gbàgbé 2 ni àbí times 2 divided by 2 minus 3 everything squared. Tí bá ṣe síwájú sí eléyìí jẹ́ 2 minus 3 minus 1 minus 9 1 times minus 1 1 minus eléyìí jẹ́ minus 2 square 4 eléyìí jẹ́ minus 1 square tẹ́ bá ń square negative number positive ni ó mọ̀ fún wa eléyìí ọmọ jẹ́ 1 báwọn ajá sí pé answer mi ọmọ jẹ́ kíni answer mi ọmọ jẹ́ minus 3 tí bá ti ṣe àṣìṣe o mo ti okay 1 àbí eléyìí jẹ́ minus eléyìí jẹ́ minus àbí okay ṣe product lele ẹ má bínú square mo pé 2 ni minus 2 eléyìí ó di plus bẹ́ẹ̀ 5 ni ó jẹ́ ṣe eléyìí jẹ́ minus 2 times 2 minus 4 minus 4 times minus 2 ó jẹ́ 4 ajá sí pé y mi ó jẹ́ 5 so the square y ds square mi ó jẹ́ 5 the y ds mi dẹ̀ jẹ́ kíni ó jẹ́ 2 ṣé fún wa nìkan sí ẹyẹ jẹ́ fún wa nìkan sí kásáré ṣe x square plus 2xy plus 3y squared is equal to 4 ìbéèrè ní ká ṣe kíni find the y ds kò lè rárá implicit ni àbí explicit implicit so yẹ bó ṣe jẹ́ implicit orí ilé ya s kò ní ẹ̀gbẹ́ y nírọ̀rùn so tí bá ilé ya s kò lẹ́gbẹ̀ẹ́ y nírọ̀rùn ọ̀yà kí ni màá máa ṣe máa differentiate both sides àbí with respect to x ẹ má gbàgbé differential operator wà ní x squared plus 2xy plus 3y squared àbí ds times 4 mo bá gbálà yẹn yéké bá mo lè fún ọ lẹ́ọ̀kọ̀ọ̀kan tàbí tí n bá fẹ́ dára ńlá mo lè mọ differentiate wọn pé ddx x squared plus ddx 2xy plus ddx 3y squared is equal to ddx 4 àbí ẹ pé tí n bá ṣe síwájú sí kí n derivative eléyìí ó jẹ́ 2x mo bóyé mi báwọn ọ̀yà ẹ má gbàgbé lè 2xy product là á lò ẹ dẹ̀ má gbàgbé product náà ni pé v du ds plus u dv dx ká differentiate alákọ̀ọ́kọ́ ká fẹ́ lẹ́ẹ̀kejì ilẹ̀ bó ṣe wà plus ká differentiate ẹlẹ́ẹ̀kejì ká fẹ́ alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì ni ṣe pé ọmọ jẹ́ kí ni o differentiate alákọ̀ọ́kọ́ derivative 2x yóò fún wa ní 2 àbí fẹ́ lẹ́ẹ̀kejì ilẹ̀ bó ṣe wà y àbí then plus differentiate ẹlẹ́ẹ̀kejì derivative y 1 ni ṣùgbọ́n torí pé y là differentiate a máa fi dy ds falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà 2x ẹ dákun sí agbára yẹn kékeré bá then plus kí n derivative eléyìí ọmọ jẹ́ 6y bẹ́ẹ̀ torí pé y là differentiate a kọ dy ds ẹ pé mo ti sọ d tó fi jẹ́ dy ds fún wa kí n derivative fún eléyìí ọmọ jẹ́ 0 mo bá agbára yẹn kékeré bá so mo lè ṣe síwájú sí kí n factor àwọn tó jẹ́ dy dx ajá sí pé ọmọ jẹ́ kí ni 2s dy dx plus 6y dy dx is equal to what minus 2s minus 2y ẹgbẹ́ dy dx náà ṣe kí ni ó common yóò mọ̀ jẹ́ 2s plus 6y àbí minus 2s minus 2y àbí ajá sí pé dy dx yóò mọ̀ jẹ́ kí ni minus 2s minus 2y divided by 2s plus 6y ẹgbẹ́ kí ló ṣe kí ló kọ rẹ̀ common negative common so negative or common so ilé ọmọ jẹ́ kí ni 2 náà dẹ̀ ṣe common 2 náà common ilé ọmọ jẹ́ kí ni s plus y àbí 2 náà common sálẹ̀ s plus 3y so ilé yóò gẹ̀rẹ̀ àwọn tí èsì mi ó jẹ́ nìyẹn ní tẹ́sí mi ó jẹ́ nìyẹn dákun ṣe àti gbọ́ implicit àti explicit yẹn ní tẹ́kàn mọ́ ṣe níbi
implicit tó jálá yọ̀nà pé tí máa differentiate with respect to x tí bá ní variable mi tí è ṣe x ní ibi implicit function tí bá ti differentiate with variable yẹn tán màá máa gbé d variable yẹn ds sí mo àdẹ̀mọ̀ d bó ṣe wá mo ṣàlàyé rẹ̀ fún wa so jẹ́tẹ̀lẹ̀ yẹn bá yé wa a máa bọ́ sí frame tó kàn ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ̀ ṣàlàyé tí a ń pè ní parametric equation. Parametric equations. Kí la ń pè ní parametric equation? Ọ̀jọ̀gbọ́n ní nígbà mìíràn yóò mọ rọrùn fún wa láti gbé function wa bá ní function kan láti separate x àti y lọ́tọ̀ọ̀tọ̀ láti ya x àti y lọ́tọ̀ọ̀tọ̀ lágbọ́nrin variable kẹta bí a ní sí mo ní variable mẹ́ta bóyá s y t gẹ́gẹ́ bí àpèjúwe nígbà mìíràn ó máa rọrùn láti jẹ́ pé kí ni o láti fi ṣiṣẹ́ tó jẹ́ pé x àti y ò ní mọ wà papọ̀ mọ́ bóyá nísìn gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní y mi tó bá jẹ́ cos 2t tí s mi dẹ̀ sì jẹ́ kí ni o tó jẹ́ sin t rí pé function kan ni o ẹ̀yìn kan ó wà lágbọ́nrin y ìkejì wà lágbọ́nrin x bẹ̀tà àwọn méjèèjì tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ t ní independent variable wọn so tí yé bá gbogbo fálù ẹ̀rí pé gbogbo fálù tí nìsín fálù kan tó bá jẹ́ pé fálù tí bá ti fi sílẹ̀ màá máa get answer fẹ́lẹ̀ màá máa get answer fẹ́lẹ̀ náà ṣe pé tí bá ní tí mi jẹ́ 0 tí mi bá jẹ́ 0 ní ìsìn ṣe pé mo lè mọ̀ pé lè ọmọ jẹ́ kí ni o y mi ọmọ jẹ́ 1 x mi ọmọ jẹ́ kí ni yọmọ jẹ́ 0 so yóò bá ẹ̀rí pé fálù tí nìkan ló sọ tí méjèèjì jẹ́ fún abáhùn so tí so yóò máa rọrùn fún abẹ́ láti fi mọ fálù s àti y méjèèjì pàápàá jùlọ tá a bá fẹ́ fi plọ́ọ̀tì curve bá bí f of s báyìí wá rí variable ẹlẹ́kẹta yìí o tá à ń pè ní t yìí o a máa pè ní kíni parameter so tí yé bá ẹ̀rí y àti x mi báyìí àwọn là ń pè ní kíni parametric equation torí wọ́n wà lágbọ́n ní parameter àti so tí yé bá kódà nínú àǹfààní rẹ̀ òun náà ní bí a lè differentiate ẹ̀ báyìí wọ́n fún wa lọ́tọ̀ọ̀tọ̀ báyìí wọ́n tún wọ́n bùkátà wa láti wá bá derivative with respect to s tàbí with respect to nǹkan kan pẹ̀lú bí wọ́n ṣe wà kélekèle yìí náà a lè wá ọ̀yà ẹ jẹ́ fún alápèjúwe ẹ wò nísìnyí kápẹ́ bá ní y mi jẹ́ cos 2t tí s mi dẹ̀ sì jẹ́ kí ni tó jẹ́ sin t ẹ má gbàgbé pé equation méjìlá ni o ìkan wà lágbọ́n ní y ìkejì wà lágbọ́n ní s so wọ́n àwọn méjèèjì t ní independent variable wọn so tí ẹ bá mo ní t yẹn ní parameter àwọn méjèèjì yẹn là ń pè ní kí ni parametric equation ìbé wa ni ká wá find the y the x ká differentiate yẹ ká dẹ̀ wá kí ni the squared y the x square kó lè bó la ṣe mọ̀ ṣe ẹ má gbàgbé ọgbọ́n tó dópin tẹ́ lò níbi tẹ̀kan yẹn náà lẹ́mọ̀ lò fún ọgbọ́n tó dópin níbi tẹ̀kan náà lẹ́mọ̀ lò fún ẹ máa wo nísìnyí ẹ pé mo ní y is equal to cos 2t y is equal to cos 2t kí ni mo lè wá mi báyìí ṣe pé mo lè wá dy dt nígbà pé y mi independent variable ni t mi independent variable mi báyìí ṣe pé dy dt mi náà ni pé kí n differentiate eléyìí kí ni derivative cos 2t derivative cos 2t yóò mọ jẹ́ minus 2 sin 2t tẹ́ bá gbàgbé nínú standard derivative wa derivative sin angle kan so tí wà bí kí n sọ pé sin function kan lákòótán yóò mọ jẹ́ cos function yẹn times derivative function yẹn gangan derivative sin 2x yóò mọ fún mi ní kí ni o cos 2x times derivative of 2x nígbà pé function of function ẹ differentiate ti inú yìí náà yóò jẹ́ times 2 derivative of cos s cube plus 2x ẹ mọ̀ dára ìlànà yóò kọ́ mọ́ fún wa ní pé minus sin s cube plus 2x àbí then times derivative of function ti inú yẹn tí ó máa fún wa ní kí ni o 3x square plus 2 mo fi mọ̀ ipe ilé yóò mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ minus 2 sin 2t derivative of cos function kan yóò mọ̀ jẹ́ minus sin function yẹn then times derivative of function yẹn derivative of 2t mi báyìí 2 ni la fi ní minus 2 mi báyìí oh ẹ dákun ṣe gbálà yíyan yékéyéké ọ̀yà parametric equation kejì sin t ọ̀yà mo tún lè wá kí ni o ds dt kí dẹ̀ ni ds dt mi ọmọ jẹ́ nìsín kí derivative of sin function kan cos function
so ti ẹlòmíràn máa gbẹ kí lè ta á sọ pé times kódà tẹ bá ní times nísìn ṣe pé tẹ bá dúró létí tí wọn náà ni ó mọ jẹ nígbà pé angle yẹn ni so cos òun lè dá dúró báwọn ó yàtọ̀ sí sk plus 2x torí eléyìí function kan cos function kan lòun náà but tí angle kan náà ni so ti yé báwọn tàbí tó bá yẹ pé fẹ́ ṣe báyìí náà ni pé derivative sin function kan yóò mọ jẹ́ cos function times derivative function derivative tí wọ́n ẹ dákun sí yóò báwọn but kí ni ìbéèrè ní ká wá ìbéèrè ní ká wá kí ni o dy dx dy dx ní ìbéèrè ní àwa dy dx ẹgbẹ́ tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ wọn ò fún wa ní ìbéèrè wa lágbọ́nrin kí ni o wọn ò fún wa ní function wa papọ̀ wọ́n yà á lọ́tọ̀ọ̀tọ̀ ní parametric equation tí dash jẹ́ parameter wa ẹ wà á lò chain rule fẹ́lẹ́ yìí náà gbọ́ pé dy dx mo fẹ́ wá tẹ̀ bá gbàgbé bí mo sọ ń gbà ìmọ̀lẹ́ kọ̀ọ̀kan báyìí dy dx kí ni variable ẹlẹ́ẹ̀kẹta tún fún wa parameter yẹn tí àbí yóò máa jẹ ẹ̀kọ́ tí sí báyìí ẹ̀kọ́ tí sí báyìí ẹ pé mo ti mọ dy dt láti bí àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni dt ds náà mo lè ṣe kí ni o mo lè mọ̀ torí mo ti mọ ds dt tẹ bá lòfin tákìtì lọ ṣe pé a over b yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o 1 over b over a so ti yé báwọn àyà pé dt ds ọmọ jẹ́ 1 over tẹ bá get fún ds dt ó yá so láti bí báyìí dy ds mi máa jẹ kí ni dy dt ni minus 2 sin 2t àbí then multiply by kí ni dt ds ní dt ds bẹ́ẹ̀ mo ní ds dt ajá sí pé dt ds yóò mọ̀ jẹ́ kí ni 1 over ds dt àbí so ilé ọmọ jẹ́ minus 2 sin 2t then multiply by 1 over ds dt kí dẹ̀ ni ds dt 1 ẹ máa jẹ́ cos t ajá sí pé sí mi ẹ máa jẹ́ kí ni minus 2 sin 2t divided by cos t ooo ẹ dákun ṣe agbára yìí yẹn yékéyéké gbọ́ àlàyé yẹn yékéyéké tó bá wù wá ṣe ń pa lè tú eléyìí lẹ̀ sí o ẹ má gbàgbé pé double angle wa sin 2t léléyìí o ṣe ń pé sin 2 theta òun mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o 2 sin theta cos theta ṣé bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ ni 2 sin theta cos theta ajá sí pé sin 2t náà mo lè kóhun náà tí ó mọ̀ jẹ́ times 2 sin t cos t a ṣe níbi trigonometry o àwọn òfin yẹn gbọdọ̀ dìmọ́ táwọn lè rán mi létí cos 2 theta a ní mẹ́ta lòun lè jẹ́ ó lè jẹ́ kí ni o cos square theta minus sin square theta tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́ lágbọ́nrin cos ẹ lè kọ́ tí ó mọ̀ jẹ́ 2 cos square theta minus 1 tẹ́ bá fẹ́ kọ́ lágbọ́nrin sin náà yóò mọ̀ jẹ́ 1 minus 2 sin square theta tó ti yé bá àwọn ẹ dákun gbogbo àwọn kíní ẹ̀ ẹ jẹ́ ká dìmú gbogbo àwọn kíní ẹ̀ ní ẹ jẹ́ ká dìmú tó ti yé yóò mọ̀ jẹ́ cos t ẹ jẹ́ tí n bá ṣe síwájú sí ilé ọmọ jẹ́ kí ni minus 4 sin t cos t ẹ rí pé àwọn ìṣirò wọ́n mọ́ káwọnú ara wọn kí lẹ ṣàkíyèsí dàdàngọ́mí yóò gẹ̀rẹ̀ àwọn kí ló kúnlẹ̀ minus 4 sin t ọ̀dà tí mẹ́rin bá tún wá sọ fún mi pé kí n wá the square y ds square ńkọ́ ṣe pé dy ds lélẹ́yìí àbí dy dx kápẹ́ bẹ̀rẹ̀ sọ fún mi pé kí n wá kí ni o the squared y ds square mọ́ bá pé the square y ds square náà ni pé variable tí mo ti differentiate tẹ́lẹ̀ yẹn kí n differentiate yẹn dy dx so ti yé ajá sí pé ọmọ jẹ́ d ds kí dẹ̀ ni dy ds mi minus 4 sin t so ti yé wa yóò mọ̀ jẹ́ minus 4 sin t bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí dependent variable independent variable mi by x ni tí lélẹ́yìí wọ́n ti ṣe kí ni wọ́n ti dàpọ̀ ẹjá lọ tó dópin ta lò níbi implicit differential ẹ̀sẹ̀ pé mo lè sọ pé kélé náà jẹ́ ddx dt wà ní òmùmọ̀ fún mi ìṣàbòsí kankan fa minus 4 sin t bẹ̀ẹ̀ dí ta fi kọ́ náà ni pé ká lè rí pé dt ni ó wà ní denominator kó lè fi lọ ajá sí pé eléyìí nìsín tí n bá yẹ yóò mọ̀ jẹ́ dt sóyè mi bá minus 4 sin t ṣe pé iṣẹ́ tí mo fẹ́ kó ṣe ó ti ṣe o mo fẹ́ kọ́ pé dt ó wà ń sálẹ̀ ó sì ti wà ń sálẹ̀ adúpẹ́ fọlọ́n bẹ́ẹ̀ kí ló kúnlẹ̀ dt dx ẹ̀ ń gbélé nìkan mo mú dt kí ló kúnlẹ̀ dt dx mo bẹ́ gbọ́ àlàyé yékéyéké bá ọ̀yà kí n derivative eléyìí ní with respect to t yóò mọ̀ jẹ́ kí n minus 4 cos t kí dẹ̀ ni dt ds mi ṣe pé dt ds ilé òpá mọ́ ds dt lámọ́ ajá sí pé dt ds mi yóò mọ̀ jẹ́ kí ni 1 over cos t
so ti méjèèjì wá gẹ̀ràn kí màmá nílẹ̀ màmá ní -4 màmá ní -4 ó yá ṣe fún wa ní àpèjúwe mìíràn ẹ rí pé kò lè rárá o kò lè rárá ó yá ẹja ṣe mìíràn y is equal to 3 sin theta okay ẹja jẹ́ ogun díẹ̀ minus sin cube theta x mi jẹ́ kí ni o cos cube theta ẹ gbọ́ yàtọ̀ sí implicit function no so ti yé wa torí wọ́n ti ya x àti y kó ra wọn parametric equation bẹ́ẹ̀ kí ni parameter mi bí báyìí ta ní ọ̀sán parameter mi ní bí báyìí kí ni parameter mi by theta so ti yé so parameter mi ó jẹ́ theta kí dẹ̀ ni ìbéèrè sọ ìbéèrè ní kí wá kí ni o the y the s kí n dẹ̀ ṣe wá kí ni o kí n dẹ̀ wá the squared y the s squared kò lé o ó yá ẹja bẹ̀rẹ̀ rẹ̀ ẹgbẹ́ aláwọ̀kọ́ mo kọ́kọ́ ní kí ni o y mi jẹ́ 3 sin theta minus sin cube theta ṣe pé y mi bí by dependent variable mo lè sọ pé dy d theta dependent variable yìí ni ó máa wà lókè independent ni ó máa wà nísàlẹ̀ la fi sọ pé dy d theta tó bá jẹ́ ẹ̀rí pé lẹ́ẹ̀kan gbà tán fún wa láyé tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún yẹn lágbọ́nrin tí kí láwá dy dt so eléyìí ó máa jẹ́ dy d theta kí ni derivative of 3 sin theta yóò máa jẹ́ kí ni o 3 cos theta àbí then minus kí ni derivative eléyìí ó máa jẹ́ ṣe pé sin cube theta ní ìsìn mo lè kọ́ gẹ́gẹ́ bí sin theta raised to 3 fa so ti ẹ̀gbọ́n ní tí wọ́n fẹ́ differentiate eléyìí tí nǹkan kan bá ru cube yóò máa jẹ́ kí ni o tí nǹkan bá ru nǹkan kan raised to 3 yóò máa jẹ́ 3 times nǹkan yẹn raised to 2 àbí bẹ́ẹ̀ torí pé function náà differentiate tinú yẹn lásán náà òun náà máa jẹ́ kí ni o cos theta so ti ajá sí pé derivative rẹ̀ yóò máa jẹ́ kí ni 3 sin square theta cos theta ẹ dákun sóyè wa wọ́n yọ láti bí kí là ń pè wọ́n yọ láti bí quotient function of function kódà tó bá wù mí ṣe ìpele yìí nìsín mo ní 3 cos theta minus 3 sin square theta cos theta kí lẹ ṣàkíyèsí ẹ rí pé 3 cos theta kọ́ mọ̀ fà kí ni ó mọ̀ ṣẹ́kúnlẹ̀ 1 àbí minus sin squared theta kódà mo lè ṣe síwájú sí kágbọ́n mo fẹ́ kọ́ lágbọ́nrin cos tó mọ̀ pé lè ọmọ jẹ́ cos squared theta bẹ̀tẹ̀ ẹja dúró àti mọ̀ ní tí yóò fẹ́ padà dà ẹ filẹ̀ báyìí bẹ̀tẹ̀ ẹ lè gbọ́ yé pé nísìnyí pé mo lè sọ pé 3 cos theta tó máa fẹ́ kọ́ kánkó torí 1 minus sin squared theta láti bí identity mi kí ni cos squared theta so ti bá ajá sí pé gbogbo ìsílé ọmọ jẹ́ kí ni 3 cos cube theta tó bá jẹ́ pá padà ló máa ó yá x ńkọ́ x mi jẹ́ kí ni cos cube theta kí ni mo tún lè differentiate dx àbí d theta báyìí ṣe lẹ́ẹ̀kan náà ṣe pé cos cube theta òun náà lè dọ́gba pẹ̀lú cos theta everything raised to 3 bẹ́ẹ̀ ni yóò máa jẹ́ 3 cos theta squared bí kẹ́ ní x raised to 3 ṣe pé mo jẹ́ 3x squared so la fi ní 3 cos square theta then multiply by derivative tinú yìí minus sin theta ẹ dákun ẹ lọ gbọ́ ẹ lọ àwa tí ò bá yé ẹjá lọ àwọn ẹ̀kọ́ aláwọ̀kọ́ níbi iṣẹ́ ìpìlẹ̀ yẹn so ti ilé ọmọ ajẹ́ kí ni 3 minus 3 sin theta cos square theta minus 3 sin theta cos square theta ọ̀yà bẹ̀ dy dx wọ́n fẹ́ káwa mo láàmú lo chain rule wa ẹ má gbàgbé pé dy dx mi ń gbọ́ yẹ pé theta ni parameter mọ̀lẹ́yìn kọ́kọ́ báyìí dy dx máa kọ́ d theta d theta mo dẹ̀ mọ̀ dy d theta kí ni dy d theta mi o òun rèé o ẹ jẹ́ nǹkan 3 cos theta àbí tó bá wù mo dẹ̀ lè kọ́ 3 cos cube theta yẹn nǹkan kan náà máa get 1 minus sin square theta àbí then multiply by d theta ds nítòótọ́ yìí ní d theta ds bẹ́ẹ̀ mo ní ds d theta ajá sí pé d theta ds ó mọ̀ jẹ́ 1 over ds d theta bí reciprocal náà ṣe pé 5 over 6 yóò mọ̀ dọ́gba pẹ̀lú 1 over 6 over 5 so ti yé bá so ds ilé ọmọ jẹ́ kí n 1 over ds d theta mo dẹ̀ ti mọ̀ pé ds d theta mi kí ló fún mi kí ni ds d theta mi fún mi nígbà tí mo wà lẹ́ẹ̀kan òun ló fún mi ní kí ni minus 3 sin theta cos
square theta ẹgbẹ́ tá bá ṣe síwájú sí wọ́n mo lè kọ tí ó mọ̀ jẹ́ kíni 3 ẹja fún wọn gíra wọn bẹ́ẹ̀ ṣẹ̀gbélé lè jẹ́ 3 cos theta àbí ẹlẹ́ẹ̀kan náà mo lè jẹ́ cos square theta láti bí identity wa trigonometry identity wa ẹja akọ ti ìsàlẹ̀ náà yóò mọ̀ jẹ́ -3 sin theta cos square theta ẹgbẹ́ dàdàngọ́mí yìí yóò gíra wọn dàdàngọ́mí yóò gíra wọn 3 àti 3 náà gíra wọn ẹ̀hẹ́n tí mo nílẹ̀ náà ni cos over sin tí ń ṣe cot ajásí pé ọmọ jẹ́ cot theta kí ni dẹ́ẹ̀ ni dy ds mi jẹ́ sí cot minus cot theta ọ̀dà bò ní tí wọ́n bá ní kí n wá d squared y ds square nǹkan pé function tí mo ti differentiate yẹn tẹ́lẹ̀ kí n tún rí differentiate yẹn padà ṣẹ̀gbọ́n ní ọmọ jẹ́ d dx dy ds pé function tá ti differentiate yẹn ká differentiate yẹn ní ìsìn yóò máa jẹ́ d ds minus cot theta bẹ̀ wàhálà ti wà ń bí yìí o kí dẹ̀ ni wàhálà tó wà òun náà ni pé kí ni wọ́n fún wa the independent variable mi by x ni bẹ̀ tí bíbà yìí theta ni ẹ̀jẹ̀ ń wọ́gbọ́n tó dópin láti sọ tìsàlẹ̀ náà di theta kó lé o nǹkan introduce ẹ̀ sí báyìí pé the theta mo rò pé the theta 1 minus cot theta àbí ó yẹ kí n swap for so that eléyìí ó fi wà ń bí báyìí ajá sí pé ọmọ jẹ́ kí ni o di the theta àbí the theta the x minus cot theta ṣe àgbẹ̀ tí bá tó sí ọmọ jẹ́ the theta minus cot theta the theta the x máa differentiate eléyìí with respect to theta kí dẹ̀ ni derivative of cot is what minus cosec square theta sáà gbàgbé bẹ́ẹ̀ minus cosec square theta ni o so yẹ wa bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe hàn pé tẹ́wá ní cot ṣe hàn pé cot theta yín láti bo ni wọ́n ti yọ cot theta látara cos theta over sin theta tẹ́ bá lo kí ló kọ rẹ̀ fẹ́lẹ̀ yìí quotient rule yóò jẹ́ v sin theta du ds minus sin theta bọ́ ẹ jẹ́ n lo writing tọ́wẹ́ kó lè gbà v sin theta àbí minus sin theta minus what cos theta divided by what divided by sin square theta ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́ ọmọ jẹ́ kí ni minus sin square theta minus cos square theta divided by sin square theta àbí mo fẹ́ prove ẹ̀ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ fún wa ni so minus common bí báyìí tẹ́ bá gbé jáde lé ọmọ jẹ́ sin square theta plus cos square theta divided by sin square theta kí dẹ̀ ni sin square theta plus cos square theta 1 ní ilé ọmọ jẹ́ minus 1 sin square theta kí ni 1 over sin cosec ajá sí pé ọmọ jẹ́ minus cosec square theta so yóò bó ṣe jẹ́ cosec square theta ǹsìn kí dẹ̀ ni di theta ds di theta ní wọ́n fún wa ds di theta mi jẹ́ kí ni ds di theta mi jẹ́ minus sin theta cos square theta ajá sí pé di theta ds yóò mọ jẹ́ kí mo wá reciprocal arákùnrin yóò máa jẹ́ kí ni 1 over 3 1 over minus 3 cos square theta sin theta so yíwa mo lọ mú ní àti bí tó ẹgbẹ́ ds theta ni a nídìí láti fi 1 over bẹ̀ torí pé di theta ds la fẹ́ wà ní ọ ẹgbẹ́lẹ̀ igele yìí o kí ló kù tí mo ní bíbá yìí ilé ọmọ jẹ́ minus cosec square theta divided by 3 cos square theta sin theta divided by 3 cos square theta sin theta ṣe pé mo lè tú eléyìí wálẹ̀ sí o ẹ má gbàgbé ìpele yìí báyìí ṣe àpò náà lè wálẹ̀ mo mọ̀ pé cosec square ó dàbí kí n sọ pé 1 over sin square ajásípìlẹ̀ ọmọ jẹ́ minus 1 over 3 sin square theta cos square theta sin theta ilé ọmọ jẹ́ kí ni minus 1 over 3 sin cube theta cos square theta kódà tó bá wù mí mo tún lè ṣe síwájú sí so tí n bá wọn ẹ̀kọ́ tó bá wù mí mo tún lè ṣe síwájú sí tó mọ̀ pé cos square theta mo lè kọ́ náà gẹ́gẹ́ bí kí ni 1 minus sin square theta tó bá yẹ pé mo fẹ́ kí answer yẹn wà lágbọ́nrin sin lásán so mo fẹ́ kí answer yẹn wà lágbọ́nrin sin lásán so ibi báyìí nìyẹn a ti mọ̀ dó esi wa náà dẹ̀ ṣe ni so ajá sí kí answer mi dey square
ds square tí ó mọ̀ jẹ́ ni torí pé ọjọ́ ti lọ púpọ̀ bíbáyìí láti mọ̀ dúró torí àkókò kí la kọ́ lónìí àṣàlàyé implicit function wọ́n ṣàlàyé fún wa pé tá bá ní implicit function ó yàtọ̀ sí explicit function yàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì ni pé explicit function mo lè mọ ya s kúrò lọ́dọ̀ y láìsí wàhálà ẹ rí pé níbí báyìí y sẹ́ńpẹ́ s náà dẹ̀ sẹ́ńpẹ́ wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ tó bá pé kò ní mọ rọrùn láti ya s kúrò nu y alámàání kí ni implicit function ẹ wò eléyìí o ẹ rí pé kò ní rọrùn fún wa láti mọ ya s kúrò nu y torí wọ́n ti jọ kápọ̀ bíi atati pọ̀nmọ́ tata ti sáwọnú rẹ̀ so ti yé so lẹ́yìn rẹ̀ kí ni mo lẹ́mọ̀ ṣe ẹ mọ̀ differentiate both sides the x sy plus sin xy àbí so ti yé ṣùgbọ́n àkíyèsí tí mo sọ fún wa bẹ́ẹ̀ náà ni pé tó bá yẹ pé n táwọn differentiate kìí ṣe variable independent variable ṣe pé with respect to x mo fẹ́ differentiate yín sìn nǹkan tí èèbá ti ṣe x mọ́ bóyá y ni àbí z o tá bá ti ń differentiate wọn tán a máa fi di variable tá differentiate yẹn tó wáyé pé y ni yóò jẹ́ dy ds mo ṣàlàyé fún ẹ rí pé onílé ká pé y ni wọ́n fẹ́ ká differentiate with respect to x ẹ rí pé kò bá láàkáyè mu torí kí n tó lè differentiate y tó gbọ́dọ̀ wá denominator náà gbọ́dọ̀ jẹ́ kíni ó gbọ́dọ̀ jẹ́ y mo lè tún eléyìí kan tí mo jẹ́ dds ẹ jẹ́ wọ́ọ̀kì y sí náà torí mi ń purọ́ fa torí dy 1 náà ni times y so ti lẹ́yìn rẹ̀ màmá ní kí ni d dy dx y mo dẹ̀ tún lè gbélé y yóò mọ̀ jẹ́ kí ni d dy y dy dx so ti bá ajá sí pé tí n bá differentiate ilé ìtàn tí ó tún mọ̀ ṣẹ́kù lẹ́yìn rẹ̀ ní mo gbé kí ni sí dy dx sẹ́yìn rẹ̀ mọ̀ bí agbára yẹn yìí a dẹ̀ tún wá kọ parametric equation náà wọ́n ta bá nírú nǹkan báyìí sin t cos t ẹ rí pé irú àwọn equation yìí o mo lóun láà máa pè ní kí ni o parametric equation a lè differentiate òun náà tó yẹ pé t mi yóò mọ̀ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ parameter torí pé àkókò ti lọ púpọ̀ bí báyìí ni a ti mọ̀ dúró mi mọ̀ tó bá ní ìbéèrè kan àbí òmíràn ìbéèrè so ìgbà tí ó sí ìbéèrè mọ́ lágbọ́ Ọlọ́run bá mọ̀ tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ ṣé púpọ̀.